100 naira. Ba se nse na la se ma se 5 naira re o mo pe ti koja e sugbon ori o biscuit ko ti koja 5 naira wa ma rowo nu yen na eh inshallah. Ikeji re abat makoli owo to bere nbe gba ton ma ba wo nursery school eh wa tun ma fi wa eri tori igba mi won ni oda eran commander lagbo malu oda eran ni dalagbo malu ti e inshallah. Eleyi murita la ni olori orilede ni iwo na olori ni eni ni olorin olori ni iwo na ma je amen lagbara na won ni correct always ni e ama iku to pele iko ni pawo won ni ibo pa e lola lao eleyi wa zobi ani eh to ba gbe lo si ila wa ma roju re olorun to ba ri promoter to gbe lo si iwo wa ma roju re olorun promoter to be agbe lo sari wa ma roju re olorun e to ba wa gbe e wa si south leko nbi bayi wa ma roju re olorun awo lowo lele baba wa ni kene olori orilede kan na ni oloje kopolopo kawe lagbara olorun olokiki ni iwo na ma je okiki ti e oni pokunso okiki atubo ma le si ni okiki e oni reyin eh lagbara olorun oba eh mi o nda awon ile mo tori lawa ni meji lo wa nbe oni lawa ni kan lele eh la la boki lele yen ni wipe awon aboki so awon bi ba aboki le mi olorun o sanu fun ele asikiwe ni olori orilede won ado olori omo ti to ma tinu e jade won aje olori omo olori leleyin ni si tan ba fe san wo bookings latori 1 million iwo ma ma gba nti e amen latori 1 million le ma ma gba nti e o me to duro si waju e bo ba wo sha bo ba won ma sha mi latori 1 million lo ma ma gba bookings e amen malaika lohun na ehe be lo ma ri inshallah amen o wole so ma waju bayi alahu mo wa wa gbe ka mo allahu akbar Ali Karim Jerry Waruku Alau lati ifu e fi le mi lowo o ye sadua fun e sadua fun e sadua fun e sadua fun e sadua fun wala wala kuata ila o ye ni de o ya ni de about on lo si other side lohun Alau ma o ti wa Ali Karim o ti ri ya lati fun won ti fi le lowo ya bo ba se nki won boya WhatsApp daddy ni e sadua fun eni de onku e se eyin o won ti lo mu yawo wa e ba won gba eko fun mommy no iyawo le o ti joko sori ata e o tan oni bimo yawere oni bimo gbemi gbemi e se ile oko igbadun ni ile oko igbadun ni fobirin to gboro oluwa mi ti ki soni sina salu ala nabi ni karim ayo n bo yawo ko ma bo be yen bo ni o se ni jo o se ni jo oluwa pa elerin ayo o se ni jo ni ogbo o se nijo oluwa pa elerin ayo o se nijo o se nijo o se nijo oluwa pa elerin ayo o se nijo ayike ade ah ade bisi peperebe ade bisi lonjo ade bisi lojo ojijo awuru ojijo princess ade bisi peperebe adige ni oke sebo abi mefa le kan soso solo ala nabi karim emi to se gbe awu ada fun o a ro e lorun olohun ni fe bunle oko e olohun ni fi oko e na bu baba ko ababo sami adura o gbogbo ile oko e aladun aloyin asiko to dele oko e yi ko ni mo sigba ti o da owo a ma loke ni irawo a ma loke ni gbogbo n te fe lọlọrun ma se fun yin gbogbo n te toro fun lọlọrun ma se fun yin ola nu ateina debisi Eyin fun wa ni mimu o eyin ojogbon o orun gbe ngba lagaduro iwe mimo olorun so yi pe
iwe mimo so wi pe ki obirin nigba to ba tasiko ko lo le oko beni ki ohun atoko e ko jo wa ni okan nitori pe o se le itinu olorun du si nitori pe ase olorun ni mo wa duro lori kristi apata aye raye mo gba adura fun ni wakati owo yi gbogbo adura tin ba so fun ma mu e lori amen mo ni le oko lo nlo yi adebisi wa rayo nbe ami wa ridunu nbe ami o to da wa ri nbe ami mo wa fi ola olorun mo fi toro fun ni wakati owo yi omo aridunu omo alayo Oluwa fi li e lowo. Amen. Mo ni loruko Jesu Oluwa yo ma ba yin rin ajo aye yin. Be ni o ri. Loruko si Jesu Kristi Oluwa wa. Ni oruko Olorun baba omo ati emi mimo to ran mi nise. Mo ya mi si mo ni oruko Olorun baba omo ati emi mimo. Ki omi ko di mimo ni oruko Oluwa. Nigba to ba mo mi ejo eje ki ri won lokun aye with me. Ebi oni pada wa gbadura yi mo o e oni yagan e oni ridaduro ni oruko Olorun oba ni oruko Olorun oba ni ase Olorun oba to te ile oba to ta somo oba tin gbe ni afefe sola Sulaiman o ni yagan mo ami lenu ise e oni yagan ni pa to mo bibi o ni yagan financially o ni yagan awon ko won ti lokiki ri ni ni ti won ti rele iwa o ni rele okiki a ma kan si nipa se olorun to gan mi nise oba awon ba olorun awon olorun loruko re jehovah loruko re nje e muslimi ni ani jajala hulu oba to lokorin kese iwa adebisi mo se bola tan dada o ni yagan ti a o ni gbe nile oko wa ro mo pe ranse ni oruko Olorun to ran mi ni se oba to ni ki ma se ti mo de se ti ko bu mi lowo ti e o ni soro se leyin gbe yawo a ma wa bayin ko mo won ma yo fun mi pe o ti bimo wa bokunrin abiro wa bobinrin agbeye o ni ba dunun lomo o ni ba foju o ni ba ka nigba ti iwo ba loyun adisi kan ninu Quran o ni tuma sabila yasarahu beni layo ni wa mama biti e o ni fa begbe bi e o ni boyiku o o ni boyiku o o ni boyiku o o ni bi ma gbemi gbemi o ni bi ma ko ni baba o ni bi ma ko ni ya o ni baka o de ni ba o ni ba foju be lo ma ri la haula wala quwata ila ila bil hazim isu wa gbe isu wa iya ati baba won peju se ti yin na peju se tomo be lo ma ri loruko Olorun oba ona to mi ba wonu agbon won ni won wa won ori o wa die titi won ni ri die won wa die titi won ni ri die ma ba mi sami fun won aye wa die titi won ni agbara kan lo nlo won ni mo pe Olorun lo duro ti e be lo ma ri loruko Olorun oba o gede ki gbodo ko yagan o ni yagan o ni yagan wa ma ri ba ti se be lo ma ri won ni ti ina ba joko to ba njojo ma fi owo fun ireke ni nibi kidi ti won ba lo owo Olorun a ma wa lara yin ni oruko Olorun oba owo Olorun a ma wa lara yin ti e ba lo si ilaiwo gusu ati ariwa owo Olorun a ma wa lara yin be lo ma ri osan re igi e egun lo ma wa lara e ko se ni to ma gugi osan lo ka gbogbo agbara ki agbara edakeda tabi nu obinrin tagbe jade nu obinrin to ba lo fe ba ire ayo eje egun magun won ni o e ba mi sami yen ko nlo dada ope ibo fi didun se wa egun re lara re o le le ni wo adiga iwaro lo fi se iwaro lo fi se o ile nigba kugba to re ko e o iwaro lo fi se eleda re npo wa ma ro lo fi se loruko Olorun oba amen ni dile baba ni dile ya ni dile ana owo ni won amen apure won ni won je logba ideni beni won ni won di odi ku fun won eyin o ni je fun iku amen e o ni je fun aisan e ba mi passe te ba ro mi ke fi san to ba ti je toko fun oko eje eso ni ma ma se so rorun igba igba ni
won pe obi ati orogbo wa be ni o gege bi asa ile yoruba adun wa gbo wa to loruko olohun ami o ni ku ni rewe rewe amen be lo ma ri amen won ni atare ki di ti e labo be ni o ma ku odun di ore lola ma ma se fun yin aba ore ko ni to si yen ba mi sami fun won obire o eso na ni adaye bani be ni eyin na ma ma so eso olorun ba ma bi ku